Àjàní Mutíát Adéníkẹ́ o, ó bá gbéra ńlẹ̀ ó dìde. Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ó dára ká máa rántí ọjọ́ tá a bí ni. Ó ṣe pàtàkì ká rántí ọjọ́ tá a dókè èèpẹ̀. Ẹni ọdún bá láyé ó yẹ kó ṣọpẹ́. Adéníkẹ́ Àníkẹ́ o, mo bá ọ yọ̀, mo bá ọ dúpẹ́ fọlọ́run ọba. Happy birthday to you. Ó ti ṣọdún èyí náà kó díjọ́ pẹ́ láyé. Ó tún ṣe tẹ̀mí ìtọ́mọ tuntun. Olówó orí rẹ, ọkọ rẹ, àyànfẹ́ rẹ, baálé rẹ, adé orí rẹ, Abu Muiza Abdulrasaq Adémọ́lá ló ké sọ́mọ alágbẹ̀dẹ kó kọrin ewì kí ọ. Àníkẹ́ ògọ́ o, yeye Muiza olóríire, ogún ọjọ́ ìbí òní o. Bó o ti ṣọdún òní, ó tún ṣe tẹ̀mí ìníre-níre. Ọdọọdún ni láǹṣọ lógúnlógún, ọdọọdún ni kàn ń sọ lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdún kan wà nílé ká má ṣe rọ́mọ obì lórí àtẹ. Bó o ti ṣọjọ́ ìbí lónìí, ó tún ṣe tẹ̀mí ìdandan ni. Mutíát Àjàní o, Àníkẹ́ ògọ́, yeye Muiza bébì, ọ̀pẹ́lẹ́ngẹ́ Adémọ́lá, eyín funfun ló fi ń wu ni. Agùntàjọ́lò, obìnrin wàwà wówó. Ìwọ lọmọ Ìwó olódò ọba, ọmọ Atẹ́nígbọlá, ọmọ Atẹ́nígbọlá, ọmọ Atẹ́nígbọrẹ. Ìwó tí ò nílẹ̀kùn, bẹ́ẹ̀ ni wọn ò ní kọ́kọ́rọ́. Ẹrú wáwá ni wọ́n fi ń ṣọ́lé wọn. Ìwó tí odídẹrẹ́ gbètẹ́nu rẹ̀ kákò róbótó. Odídẹrẹ́ ò jẹ́ mọ bí Ìwó gbé gbà lọ. Àgbé ni wọ́n ọmọ lóòlà tí ń ṣá kẹ́kẹ́. Àgbé ni wọ́n ọmọ lóòlà tí ń bàbàjà. Àgbé ni yín ọmọ lóòlà tí ń fẹ̀jẹ̀wẹ̀. Èrò òjò ní àgbé tó bá ti lódò ọ̀dà kó o yá dúró. Ojú oró wọn ò jẹ́sẹ̀ yẹ ó tó mi. Ìrù ọ̀kẹ́rẹ́ kò jódò ọba ó tòrò. Kí làbárò mú bọba àbíkárò mú máa jagun. Òòṣà méjèèjì Ìwó wọn kì í jiyán, bẹ́ẹ̀ ni wọn kì í jẹ̀kọ. Balẹ̀balẹ̀ ogun ni wọ́n ń tọrọ lọ́wọ́ ọgbà. Mutíát Àjàní o, nílé bàbá rẹ, àgbé ni wọ́n ọmọ dákódákó, àgbé ni wọ́n ọmọ dábòdábò, ọmọ dádọdádọ, àgbókò ńlá renú ìgbẹ́. Ìwó tí òṣó nìkọlà yóò sì máa pẹran jẹ. Ìwó olódò ọba, ọmọ Atẹ́nígbọlá, ọmọ Atẹ́nígbọlá, ọmọ Atẹ́nígbọrẹ.